ṣàlàáfíà ni kí ni ìrìn àjò ẹ lè ṣe lè tó yìí kí ló ń wá lọ́nà Badagry aṣọ wo ló ń wọ̀ àwọn ọ̀rẹ́ wo ló ń bá rìn kí ló wà lórí imú ẹ tó ń gbé ẹ ní pùlùpùlùpùlù lọ́kàn kí ló ń ṣe ẹ́ kí ló ń lọ kiri fún. bàbá ẹ jọ̀ọ́ bàbá mo ń gbọ́ ẹ lẹ́nu. bẹ́ẹ̀ ṣe da àwọn ọ̀rọ̀ yẹn pọ̀ bò ló ti pọ̀ jù ẹ jẹ́ kí n mú lẹ́sẹẹsẹ bàbá ẹ jọ̀ọ́ ìtúrẹ́ ni mo ṣe tàn yín wá mo fẹ́ àánú yín ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. kí lorúkọ yín. Alájà Aponbepore lórúkọ mi. Aponbepore ó ń gbọ́ ẹ lẹ́nu wọ́n ń gbà wí tẹnu ẹ. ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí iṣẹ́ tí mo kọ́kọ́ ṣe. iṣẹ́ tó ń ṣe. bẹ́ẹ̀ ni bàbá. ń yé mi lẹ́nu. ṣé ẹ rí mo ń gbà ẹ. iṣẹ́ oúnjẹ sísè. iṣẹ́ oúnjẹ sísè. òun ni mo kọ́kọ́ ṣe. wọ́n gbajúmọ̀. bẹ́ẹ̀ ni àjogúnbá ni ò lọ́dọ̀ ìyá mi. àjogúnbá lọ́dọ̀ ìyá yín ni ó ń yé mi lẹ́nu mo ń gbà ẹ. bàbá ẹ wo màá mi ń ṣe yàtì. wọ́n ṣe yàtì. wọ́n ṣe oúnjẹ. mo ṣe ń ṣe fáwọn ọlọ́ba. bẹ́ẹ̀ ni ló ń ṣe fáwọn ló ń ṣe fún joyè. kódà tí olówó ọlọ́rọ̀ ìlú bá fẹ́ ṣe pàtí. tó bá fẹ́ ṣe pàtí. tí màámi bá láwọn ò ráyè dáná wọ́n máa yẹ pàtí. wọ́n á yẹ pàtí ní. níbi tí oúnjẹ yẹn tó fẹ́ràn oúnjẹ ìyá ẹ̀ dé wọ́n ń tẹ̀lé ẹ lọ. ẹ ṣé bàbá. wọ́n ń ṣe mi lẹ́nu. ọlọ́run dẹ̀ wá bá mi ṣe. ọlọ́run máa bá ẹ ṣe. mo wá jogún oúnjẹ sísè lọ́wọ́. ìgbà tó jogún bá ń lé. èmi náà wá ní òkìkí mo wá mọ iṣẹ́ yìí ọlọ́run kẹ́mi ó kẹ́mi nídìí iṣẹ́ náà. ọmọdélẹ̀. bàbá owó yìí pọ̀. owó máa pọ̀. bí mo ṣe ń ra lé. bẹ́ẹ̀ ni mo ra mọ́tò. wàá ra mọ́tò. nídìí oúnjẹ sísè yìí ni o bàbá. nídìí oúnjẹ sísè bó ṣe ń sè ló ń sọ bó ṣe ń sọ ló ń sè èèyàn aró sọ ó ń yé mi lẹ́nu. ṣé wàá mọ nǹkan tó ń ṣẹlẹ̀. mo ń gbà ẹ. ìjàmbá pọ̀ gan-an di oúnjẹ yìí. ìjàmbá wà ń di oúnjẹ sọ fáyé kan àwọn gbọ́. tájọ́ ń ṣe competition. olópò tó bá lóun fẹ́ bá mi forí gbárí báyìí. forí gbárí. a máa bá tiẹ̀ jẹ́. ẹ máa bá tiẹ̀ jẹ́. ó ń ṣe mi lẹ́sẹ̀kẹsẹ̀. gbèmí bẹ́ẹ̀ni alájà ló fẹ́ bá dáná. ṣẹ́rù ò bá ní. àbí tó fẹ́ gbèdè sí ni ó ń tẹ̀lé ẹ lọ ń bẹ̀. èmi ni mo ń gbọ́ ẹ lẹ́nu. ẹ jẹ́ fún yín kékeré náà mo ń gbọ́ nínú àwọn nǹkan tá a máa ń ṣe. tẹ́ máa ń ṣe. ṣẹ́ẹ̀rì bí kò lóun fẹ́ gbòòrò kaná báyìí kíkọ mú ẹ ṣẹ́jú mọ́ kó dàlú lójú. á dàlú lójú nígbà tẹ́ ti ṣẹ́jú mọ́ ó ń yé mi lẹ́nu. kò ní rójú ráyè ṣe kó tó fẹ́ ṣe mọ́. kò ní rójú ráyè dáná mọ́. ṣé wàá rí gbogbo àwọn èròjà tó lóun fẹ́ fi dáná yìí. èròjà tó fi ń dáná. tí mo bá wò ń gbà mí ìbáṣe. wò ń gbà mí. á di ọṣẹ ni. á di ọṣẹ ọlọ́ṣẹ ń gọ́ṣẹ́. àbí ká sà sí. bẹ́ẹ̀ni kó da ó lè fa àpò iyọ̀. àpò iyọ̀ ó lóun fẹ́ fi ṣe ráìsì. a fi ṣe ìrẹsì méjì. ó ṣe dìríkà kan. níyẹn pọ̀ bàbá. lóríṣiríṣi lẹ ṣe. ìgbà tó wá yá. ó ń yé mi lẹ́nu o. iṣẹ́ oúnjẹ yẹn wà tún wá. kò tún wá lọ mọ́. kò yé mi. kò gbéra. mo sáré. ó ń yé mi. mo rìn. ẹ máa rìn. mo ṣe gbogbo ẹ̀. ìrìn wà lẹ́sẹ̀ yìí. You don't know now. arẹsẹ̀ já bàtà. ó ń rìn lọ ni wọ́n ń tẹ̀lé ẹ lọ ń bẹ̀. ń gbọ́ ẹ lẹ́nu. ìgbà tí yẹn wá yá. nígbà tó yá. ọkọ̀ tó rántí ni pé nígbà tí mo wà ní skul. nígbà tó wà nílé ìwé. ṣẹ́ni tá a bá ní ká mú ẹ̀rí ọmọbìnrin tó rẹwà tó dáa tó ṣe. mo tó ṣe jíjẹ ayé wọn. èmi máa bá yín gbé wá. tẹ́ bá fẹ́ yìí tí ò ti mọ ọkùnrin rí. bẹ́ẹ̀ ni o. tẹ́ bá fẹ́ yìí tó ti bímọ. lóríṣiríṣi. tẹ́ bá kọ́ sí lọ eléyìí lẹ fẹ́. bàbá yín gbé wàá wọn wá. gbé wọn débẹ̀. wọ́n á bẹ̀rẹ̀ sí ní ṣe connection. lóríṣiríṣi. bẹ́ẹ̀ ni bàbá. bẹ́ẹ̀ ni o. wọ́n á gbé wọn lọ Dubai. ọ ń lọ Dubai. màá ní mo fẹ́ ràn wọ́n lọ́wọ́ ni. fẹ́ ràn wọ́n lọ́wọ́. bẹ́ẹ̀ ni. kọ́ ló máa lápá lápolo wọn. bàbá ní ká bèrè lọ́wọ́ ẹ̀ bí ọmọ mélòó ló ti kó lọ. àtọmọ ẹbí àtọmọ ará àdúgbò. bẹ́ẹ̀ ni àti tó 500. àtò 500. ọlọmọ wẹ́wẹ́ àbọmọgbọmọjó. ó ń yé mi lẹ́nu wọ́n ń gbà. ìgbà tó kọ̀ tún yá báyìí. nígbà tó tún yá. àwọn ọmọ yẹn bá tún yarí mọ́ mi lọ́wọ́. wọ́n á yarí nígbà tábẹ́ ti gbóná. ó ń tẹ̀lé ẹ lọ. bàbá ó ń yé mi lẹ́nu. owó dẹ̀ tún wà nù yẹn náà. owó dẹ̀ tún wà inú níbẹ̀. mi ń dùn. ìgbà tí gbogbo àwọn ọmọ tí mò ń kó ń ta láwọn ò ṣe mọ́. tán láwọn ò ṣe mọ́. mo bá tún bọ́ sí ìdílé mi. ìdílé tọ̀dọ̀ ti yín. gbogbo àwọn ẹbí mi ẹbí bàbá àti ẹbí ìyá àti ìyá àwọn ọmọ wọn àwọn ọmọ ẹ̀gbọ́n mi. bẹ́ẹ̀ ni gbogbo wọn bá tún bẹ̀rẹ̀ sí ní kó wọn. tán wá ń lọlúdé lọ́dọ̀ yín. kódà èyí tí ò tí ì bàlágà kówó ṣáà ti wọlé. kẹ́yìn ṣáà ti rówó. ilé wa ṣe bẹ́ẹ̀ dé. àmọ́ bàbá. bẹ́ẹ̀ ni o. gbogbo ẹ̀ ò tẹ̀ wá yé mi mọ́ báyìí. gbogbo nǹkan tí mo fi àwọn owó yẹn kó jọ gbogbo ẹ̀ ti dàrú. ó ti dàrú. gbogbo nǹkan ti da kí n má sọ mi bàbá. nǹkan ò da n tó kálẹ̀ yìí ó jẹ́ kó yí wá pé nǹkan ò da. even ọmọ tí mo tiẹ̀ àwọn ọmọ tí mo ní mo rán lọ lóyìnbó. tọ̀dọ̀ títí ẹ. ẹ wo àwọn ìpè tí mò ń gbọ́n pa wọn báyìí ẹ̀rù ń bà mí bàbá kó má jẹ́ kán náà tẹ̀ fẹ́ wálé bàbá ẹ ṣàánú mi kò sí owó kò sí ọlá kò sí kankan mọ́ Aponbepore bàbá tó dijú mi
kókórí burúkú kó bí. This man. Bàbá ìjánu ọmọ mọ̀rùkúsù ó ní sóríire dídélẹ̀ kókórí burúkú pọ́tà. Bàbá ìjánu máa ṣe é ní jàǹbá máa gbé ohun tí wàá máa sì lé ẹ lọ́wọ́ lórí burúkú ó ti rìn ẹsẹ̀ ẹ ti là. ẹ̀yin aráalé ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn látẹnu Aponbepore rẹ̀ òróyò ló ń rọ́ ọmọ lọ Dubai. ẹ̀yin tẹ́ ń fọmọ sọ́dọ̀ àwọn Aponbepore ẹ ti gbọ́ ohun tó ń fún wọn ṣe. Ọlọ́run á wà pẹ̀lú wa Feyikogbon lètò ẹ máa tẹ̀lé wa lọ.